So I need that to give up. I can't sorry geography. Káàbọ̀ sórí Joegraphers orúkọ tí mi ní Joe Adétọ́nà. Lónìí à ń lọ sí Omi Adio Train Station. Káàbọ̀ sórí Joegraphers orúkọ tèmi ní Joe Adétọ́nà. Lónìí màá máa fi hàn wá gbogbo nǹkan tó yẹ ká mọ̀ nípa Ladoke Akintola Station tó wà ní Omi Adio ní ìlú Ìbàdàn. Tí ẹ bá ti dé ojú irin Omi Adio ní ẹ yà sí apá ọ̀tún yín, ẹ sì máa lọ tààrà títí tẹ́ máa fi kan Ladoke Akintola Station. Mi mọ̀ bóyá ó ti wù yín kẹ́yìn náà wọ train ìgbàlódé yìí, ṣùgbọ́n ẹ ń rò pé moniya tí ẹ ti máa wọ train ó jìnnà sí ibi tí ẹ ń gbé. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ wo fídíò yìí nítorí pé Ladoke Akintola Station ó jẹ́ station ìgbàlódé tí a ṣe ní ẹ̀ṣọ́ tìgbàlódé tó wà ní Omi Adio ní ìlú Ìbàdàn. Tí ẹ bá ti dé ojú irin Omi Adio ní ẹ yà sí apá ọ̀tún yín, ẹ sì máa lọ tààrà títí tẹ́ máa fi kan Ladoke Akintola Station. Bí ẹ bá ti yà láti ẹ̀gbẹ́ ojú irin yìí, màá rọ̀ yín pé kẹ́ gbé ọ̀kadà láti ẹgbẹ́ ojú irin yìí títí dé ilé-iṣẹ́ ojú irin tí a mọ̀ sí Ladoke Akintola Station ní Omi Adio, nítorí wípé ọ̀nà yìí burúkú jù fún ọkọ̀. Jara park. Jara park. Jẹ́mbọ́lẹ̀. So ọ̀nà yẹn ò dáa, so I need àti give up. A fẹ́ padà, mọ́tò tó wà ní iwájú mi wá ní pé ká tẹ̀lé òun, so là ń tẹ̀lé nítorí ọ̀nà yẹn ò dáa rárá. Ọ̀nà yẹn worst gan, mọ́tò kan máa rì síbẹ̀, so ẹ jẹ́ ká tẹ̀lé mọ́tò yẹn ká tó máa létí. Bó iwájú kì í ṣe jọ MMA. Train ti dé big already. O train ti dé already. Like ó difficult fún wa láti dé bí báyìí. But mo ata dé bí man. Mi mọ nǹkan tí mo lè sọ, because this is foreign standard. I must be honest with you. My train wà nísàlẹ̀ ni mo ń wò yín sìn. Màá sì ya everything fún yín tẹ́ máa rí dáadáa. But this standard is so good. I don't expect anything like this in Nigeria. Me ever rò pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ Nigeria. Sorry, mo ti rìn, so ẹ máa rí mo in breed. Mo ti rìn gan. This station is called Ladoke Akintola Station. Ladoke Akintola Station. Màá sì lọ wájú ẹ̀ láti yà fún yín, so ẹ máa rí dáadáa. So orí stair wọn la wà yìí, other side the station yẹn la gbà wọlé, because the front way yẹn gangan ò ṣiṣẹ́. So à ń lọ sísàlẹ̀ ń sìn yìí níbi tí wọ́n ti ń já ticket, that máa make enquiry and everything. So train yẹn máa move ní 4 o'clock. Ẹ meet
Timmy. This is Timmy. Timmy of Nigeria. Timmy ni ó wà Formula 1 àwa wá sí bíbá yìí. 100. So Timmy, ó complain to 300 times kó tó di pé Adebi because the road is really bad. Ṣó fẹ́ sọ nǹkan kan pa ọ̀nà yẹn? I have a lot to say. First and foremost, mo care for motor me at first. And again, ọ̀nà yẹn ó wà very very bad. Téèyàn bá tẹ̀ fẹ́ ṣe anything in the first place, ó ní plan láti wá síbí, láti wá bóyá ó fẹ́ wá board or anything. If you have plan to board, ọ̀nà yẹn tó bá ti rántí ìrẹ̀wẹ̀sì á múyàn. So tí government bá lè bá wá nǹkan ṣe sọ́nà ọ̀nà yẹn, it needs to be done fast as much as possible, as quick as they can. Without that, àwọn èèyàn máa sá láti wá board because ọ̀nà yẹn worst. Tí bá yẹ kí mọ́tò mi dẹ̀ tó high díẹ̀ ńlẹ̀, ibi tá a bá wà sí kò tẹ̀ yé mi. Thank you. Well, according to bí mo ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ṣe ọ̀nà yẹn very soon. But ẹ mọ̀ pé nǹkan Nàìjíríà ò kì í yá. Màá advice yín pé tẹ́ bá fẹ́ wá board, Okada is the best option tí ẹ lè lò. Okay, ẹ jẹ́ ká lọ wò bóyá máa rí ọkọ̀ bá sọ̀rọ̀. Okay, sir. Yoruba vlog ni mo ń ṣe basically. Okay. Ẹ jẹ́ sọ fún wa kí ni àwọn ìgbésẹ̀ téèyàn máa gbé láti wọ train láti Omi Adio Station. Reason tàbí wá àmọ̀ pé moniya wà, but Omi Adio jẹ́ tuntun. A dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé Omi Adio Station náà ti operate by reason tàbí wá ni. So ẹ bá wa dárúkọ yín, ẹ sọ position yín níbí àti bí àwọn procedure sọ̀tọ̀. Àkókò ẹ̀dùn mi, orúkọ mi ni ìyàwó níwà ìwàṣẹ mọ́nà ní mọ́nìjà Omi Adio Station ní Ìbàdàn. Ní ọjọ́ kẹrin oṣù táwa yìí, Oṣù kẹjọ. ní la ṣe station. And láti ìgbà náà láti tí láti pàṣẹjà. Àmọ́ ó kù díẹ̀ ká parí ọkọ̀ wa tó já sí ìlú Omi Adio tí ó sì jẹ́ sí báyìí wọ́n ní ìdílé ká sí ìlú àti ìlú ayélujára. Àmọ́ nísìnyí àwọn èèyàn tó bá wà àti ta ìwé ìròyìn fún wọn tí a ń pè ní tíkẹ́ẹ̀tì lọ sí ìlú Èkó. Lẹ́yìn náà bá ti ń bọ̀ láti ìlú Èkó, ọkọ̀ ojú irin sì máa ń dúró níbí fún ìṣẹ́jú mẹ́ta fún gbogbo àwọn tó fẹ́ bọ́ọ̀lì. A ní táǹpé ní kíláàsì, ó jẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà ti sọ pé bí ẹ bá ṣe lówó mọ́lẹ̀ ṣe máa gbádùn. A ní kíláàsì oríṣi mẹ́ta lórí ọkọ̀ yìí. Kíláàsì oríṣi mẹ́ta tó wà lórí ọkọ̀ yìí báyìí wọ́n lè ṣe. A ní first class, a ní business class, a sì ní standard class. Fún àǹfààní àwọn ẹni tí ò yẹ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa Fún sọ̀rọ̀ yín. àǹfààní àwọn ẹni tí mo sọ yìí, láti jẹ́ gẹ́gẹ́ bí àwọn nǹkan amáyédẹrùn ṣe bá dáa tó bó ṣe gbilẹ̀ tó nínú ẹ̀ ní kíláàsì òun náà sí. First class èyí ẹ lọ fún tẹ́ bá fẹ́ ra ìwé ìrìnnà lọ sí ìlú Èkó. Fún first class ó jẹ́ ọgọ́rùn-ún mẹ́fà náírà. 6,000 naira. 6,000 naira. Tẹ́ bá fẹ́ ra ti business class tó wà láàrin, òun náà ìyẹn lọ fún ọgọ́rùn-ún mẹ́rin náírà. 4,000 naira. And then èyí tó Jẹ́ economy. Tó kéré jù láàrin wọn, òun náà ní standard class, ìyẹn lọ fún ọgọ́rùn-ún méjì àti ẹgbẹ̀rún mẹ́fà. 2,600. Okay. Àmọ́ ẹ jẹ́ kí ẹ mọ̀ pé fún standard class wa ẹ̀ lè fi wé orí àwọn aeroplane yìí, nítorí pé A lè fi wé aeroplane mi. ẹ lè fi wé, nítorí pé tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́yìn bá jẹ́ ẹni tó ń lọ lórí ọkọ̀ òfurufú mi ò gbọdọ̀ dárúkọ fún ọkọ̀ Okay. òfurufú Okay. ẹ rí pé lórí train wa tó jẹ́ èyí tó kéré jù ẹ rí tẹlifíṣàn lórí ẹ̀,
ẹ̀yìn tẹlifíṣàn wò lórí ẹ̀ ó wà fully AC nínú economy tó kéré jù fún 2006 AC wà nínú ẹ̀ tó pé a máa bẹ̀ yín pé kẹ́ ẹ mú blanket dání ẹ lè béèrè àwọn lọ́wọ́ àwọn tó ti wọ̀ rí wọ́n tutù débi pé ẹ gbọ́dọ̀ mú àwọn advice ká ní blanket dání and then rí tẹlifíṣàn wò ń bẹ̀ à ń play orin lórí ẹ̀ náà àti controlled level tí òní disturb àwọn tó bá fẹ́ sùn lórí economy cutting wà lórí gbogbo ẹnìwé ìta park card so ẹ tún lè charge àwọn ẹ̀rọ ìléwọ́ yín GSM àti laptop ní lórí a ní socket tí ẹni tó ń gba ohun ìgbà lọ browse lórí website ẹ rí àwọn classes ní àti picture ẹ̀ àwọn kan amáyédùn tó wà bẹ́ẹ̀ and then nínú business class yìí lóògùn tí sí position rẹ̀ ló bá yàmọ́ láìpẹ́ lẹ́yìn ìlànà oúnjẹ lórí business class irú ìjókòó tẹ́ẹ̀dẹ́ ìjókòó sí ó tún rí tìmùtìmù ju ti economy lọ irú economy 88 passenger ni àmọ́ ẹ̀ tiẹ̀ ní fara kan ara yín lórí economy níbi tó dẹrùn tó ṣùgbọ́n business class tó dẹrùn ju economy lọ nítorí pé kò àwọn èèyàn tó wà ní business class tó economy 88 ní economy àmọ́ business class á ní oríṣi business class méjì kan 56 kan 68 àwọn first class dẹ̀ ní 24 passenger kan àga rẹ̀ sì tó rí tìǹtì ju business class so tó rí láìpẹ́ láì jìnnà á sì pèsè fún oúnjẹ àti ìlú lórí àwọn business class àti first class àti pé ẹ tún lè tọ̀ ẹ lè lọ ilé ìgbọ̀nsẹ̀ wà lórí train need kẹ́ máa so ẹjọ́ tí train ṣe ń lọ tó bá fẹ́ máa já wọn sí Èkó ibo ló máa já wọn sí nínú Èkó. First station tí ó ti bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn ní moniya and then ní ogún ìṣẹ́jú ní òdìdí that is 20 minutes after leaving moniya it gets here kí late gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe rí ọkọ̀ ìwé ló wọ ọkọ̀ kò sí anything like African time jẹ́ kí n tẹ̀ máa ń ní ìrìn ara lérí pé a máa ń stop àti máa ta ticket ní bí ìṣẹ́jú márùn-ún sígbà tí train yóò lọ ìdí ni pé a fẹ́ kí passenger máa rush wọnú train nítorí train ní time tí ó gbéra kó mọ́ lọ gbéra mọ́ ní lára kó mọ́ lọ ìyá ní pẹ́ torí train ò fẹ́ bá èèyàn sí so a stop àti máa ta ticket ní ìṣẹ́jú márùn-ún sígbà tí train yóò mọ̀ lọ torí kí gbogbo àwọn passenger tó ẹ dákun mo rò ẹ máa tètè dé torí everyday from láti ọjọ́ ajé tó ń jẹ́ Monday ọjọ́ Jímọ̀ Friday àtijọ́ Sunday sẹ́yìn rí pé mo dá Saturday Monday to Friday and Sunday àbẹ̀rẹ̀ sí ta ticket ní Omi Adio ní aago méje àárọ̀ aago méje and then aago mẹ́jọ kọjá ìṣẹ́jú ogún 8:20 a.m. ní train lóde èyí náà sì ti tí ó bá dẹ̀ ti débi ní 3 minutes àti ìwọ̀nà àti lọ́jọ́ kù sí àti wọ́n bá kọ sórí ìwé ìrìnàyè and then tó bá ṣe ìrọ̀lẹ́ lẹ́fẹ́ lọ torí train méjì là ń rọ̀ lọ́wọ́ báyìí a sì máa ń pèsè lágbára náà báyìí nítorí pé èrò ti wá ń pọ̀ báyìí lọ́wọ́ so tó bá ṣe ìrọ̀lẹ́ lẹ́fẹ́ bá lọ àábẹ̀ sí ta ticket láago méjì ìrẹ́tọ̀ ti tàn ìwé iná ti tàn sí gbogbo rẹ̀ àá ti máa ta ticket ní láago méjì àtètè ń bẹ̀rẹ̀ torí pé afẹ́kẹ́ tètè máa dé ẹ bá dẹ̀ tètè dé ẹ̀rẹ́ tètè ticket rírà ẹ̀rẹ́dẹ̀ tó dáa jókòó sí New York ẹ̀sìn látọjọ́ Monday dé ọjọ́ Friday àtijọ́ Sunday ọjọ́ Saturday onìkan ló fẹ́ yàtọ̀ àárọ̀ tí ìjọ náà kò sí ọjọ́ tá a fi lọ ìlú láti níbọ̀ ọjọ́ Saturday instead of 8:20 tí ó ń débi ní 8:50 to 8:30 ló gbéra ní Moniya so aago méje náà àti bẹ̀rẹ̀ sí ta ticket aago méjì náà ọ̀sán náà láti bẹ̀rẹ̀ sí ta ticket ìjọ Saturday ìjọ Saturday tó bá ṣe ìrọ̀lẹ́ mo ti sọ tàárọ̀ ẹ jẹ́ kí n tún sọ tàárọ̀ ni pé ẹ débi láago méje tó bá ti di 8:50 that is 10 minutes to 9 ní train ló tó débi kí àlàyé lórí yìí. kí wàá ní nǹkan téèyàn máa mú dání. ìrọ̀lẹ́ ọjọ́ Saturday ó máa débi ní 6:20 torí 6 o'clock ló kù kí wàá ní nǹkan téèyàn máa mú dání téèyàn bá ń bọ̀ gẹ́gẹ́ bí ìdánimọ̀. ẹ ṣeun gan gbogbo ẹ̀yin tẹ́tí lò ní Moniya ẹ mọ̀ pé àwọn government approved ID card
driver's license or your international passport, your name is accepted, National ID card, and your driver. Okay, let me come again. Driver's license, name, international passport, and voters card. Pride and cash. But we are supposed to pay what last time. Then because we are at the capacity, cash last time. That no cash last one. Kò sí POS. Kò sí ẹni tó ti ń bẹ̀rẹ̀ tó ṣe POS. Ẹ̀dá ẹni draw ní POS ní junction ní ọdún màtí. Okay, ẹ ṣé gidi gan. Tí ẹ̀yin bá gbọ́ Yorùbá ẹ máa mọ̀ pé ìkànnì yìí ló yẹ kẹ́ subscribe sí nítorí pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì yìí. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. A máa ń rán wa létí ibi tá a dé àti ibi tí à ń lọ. Bẹ́ẹ̀ ni láìkì sì ṣe kókó ṣe pàtàkì lórí channel yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi láìkì fídíò yìí nítorí pé láìkì lórí channel yìí ó wọ́n ojú owó lọ. World class project lélẹ̀ ẹ máa yẹn parọ́ fún yín. Nǹkan tí mo rí ń bí jẹ́ nǹkan tó yà mí lẹ́nu gidi gan. Kò ń ṣe pé bí àmì ti dé station ìkọ̀kọ̀ rí but mo kàn wò pé ẹwẹ̀ yìí mi sàn. Ẹwẹ̀ yìí mi ṣe rí bí gbó ṣe wà everywhere. Ẹ fún ibà ní just two years tí station yìí bá ti bẹ̀rẹ̀ sí ní operate tán yányán. Ẹ fún station in 2 years and mo lè sọ fún yín pé this will be gbogbo environment tí ó máa jẹ́ ó máa develop wa ni. So like báyìí máa ń sọ lórí channel yìí ìkànnù àwọn nǹkan tẹ̀lé sáré ṣe fúnra yín sínsìn ò ní pé kẹ́ra ilẹ̀ sí environment station yìí because with no time bí báyìí máa develop. Tó bá dẹ̀ ti develop ẹ máa ta lẹ́yìn tó bá yẹ pé ẹ fẹ́ ta ni ẹ máa ta more than iye tẹ́ ra. Tó bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ kọ́ náà ni ó máa wọ̀ tẹ̀. Mi mọ̀ bí ẹ understand nǹkan tí mo sọ. So àwọn ilẹ̀ ó jẹ́ nǹkan tẹ́ gbọ́dọ̀ rà bye. So kò ní ju báyìí lọ lénìí. Ǹjẹ́ kó tó dìgbà míì ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.